Orin Dáfídì orí kejìdínlọ́gbọ̀n. Ìwọ Olúwa àpáta mi lé èmi ò kígbe pè, má ṣe dákẹ́ sí mi. Bí ìwọ bá dákẹ́ sí mi, èmi ò dàbí àwọn tí ó lọ sínú ihò. Gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi nígbà tí mo bá ń kígbe pè ọ́, nígbà tí mo bá gbé ọwọ́ mi sókè síyà ibi mímọ́ jùlọ rẹ. Má ṣe fà mí lọ pẹ̀lú àwọn ènìyàn búburú àti pẹ̀lú àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀ tí ń sọ̀rọ̀ àlàáfíà sí aládùúgbò wọn, ṣùgbọ́n ìwà ìkà ń bẹ lé ọkàn wọn. Fi fún wọn gẹ́gẹ́ bí ìṣe wọn àti gẹ́gẹ́ bí ìwà búburú ètè wọn. Fi fún wọn nípa iṣẹ́ ọwọ́ wọn, fi èrè fún wọn. Nítorí tí wọn kò ka iṣẹ́ Olúwa sí tàbí iṣẹ́ ọwọ́ rẹ̀, òun oòrùn wọn kì yóò sì gbé wọn ró. Olùbùkún ni Olúwa nítorí tí ó gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi. Olúwa lé agbára àti asà mi, òun lé àyà mi gbẹ́kẹ̀lé, a sì ń ràn mí lọ́wọ́. Nítorí náà ni inú mi dùn jọjọ, èmi ó sì máa fi orin mi yìn ín. Olúwa lé agbára wọn, òun sì lé agbára ìgbàlà ẹni òróró rẹ̀. Gba àwọn ènìyàn rẹ là, kí o sì bù sí ilẹ̀ ìní rẹ. Máa bọ́ wọn pẹ̀lú, kí o sì máa gbé wọn lékè láéláé.